jẹ́ gbàdúrà. Olúwa Ọlọ́run òdodo wa, Ọlọ́run olùgbàlà wa, ọba tó bẹ láàyè tí ò yí padà. A gbé orúkọ yín ga fún àǹfààní dáradára ta tún ní ní òní láti wà níwájú yìí. A sì dúpẹ́ torí pé ẹkún wa wá síbí torí kí ẹ̀rọ ọba mẹ́tún lè bẹ ayé wa wò. Ní orúkọ Jésù, bàbá mọ́ lórúkọ ẹgbà gbogbo ọpẹ́ wa. Ní àárín yìí lónìí, Olúwa àfa gbogbo lé lọ́wọ́, Olúwa ẹ sọ̀kalẹ̀ sáàrin wa. Àti fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín, Bíbélì sọ pé ẹ rán ọ̀rọ̀ yín síta, ẹ rán ọ̀rọ̀ yín jáde sí mú ọ lára dá. Olúwa lórúkọ Jésù, ọ̀rọ̀ yín kó mú wa lára dá, ọ̀rọ̀ yín kó tún ayé wa ṣe. Agbẹ́jọ́ pé ti gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí wa kú àbọ̀ sí iwájú oníjẹ́ ká jókòó. Mo kí wa kú àbọ̀ sí iwájú Ọlọ́run. Mo sì nígbàgbọ́ pé ní orúkọ Jésù, Ọlọ́run ó tún bá wa pàdé lónìí. Bàbá jùlọ mo fẹ́ kí àti wa kú ọjọ́ ìbí, èdè tó jẹ́ ọjọ́ ìbí wọn. Ní orúkọ Jésù, Ọlọ́run á pa yín lẹ́rìn ayọ̀. Ọjọ́ ìbí yìí, ọjọ́ ìyanu ni Ọlọ́run á ṣe fún yín. Ọdún títún tẹ́sí bẹ̀rẹ̀ lónìí, ọdún ológo ni Ọlọ́run á ṣe fún yín. Lọ́dún yìí ẹ ó jo ìjó yín. Lórúkọ Jésù ẹ ó rí ẹ̀rín yín. Àwọn èèyàn ó bá yín péjọ tí wọ́n tún wá fi hallelujah. Bẹ́ẹ̀ ni yóò rí. Ó sì ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Lẹ́yìn ìsìn a ó gbàdúrà fún yín dáadáa. Àti gbogbo ìrẹsì gbogbo náà lájẹ papọ̀. Àmín. A ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tó jẹ mọ́ orin tí a gbọ́ tán sí. Mo mọ̀ pé olùdáàdè mi ń bẹ láàyè. Mo mọ̀ pé olùdáàdè mi ń bẹ láàyè. Mo mọ̀ pé olùdáàdè mi ń bẹ láàyè. Orin yẹn ó ní àwọn ọ̀rọ̀ ńláńlá nínú. Tó bá ṣe ń ṣe a sì máa gbé wọn yẹ̀wò ní ẹ̀kọ̀ọ̀kan sí. Bíbélì kíkà wà láwùrí nínú ìwé Jóòbù orí 19 ẹsẹ̀ 29. Ìwé Jóòbù orí 19 ẹsẹ̀ 5 tàbí ẹsẹ̀ 5. Ó kà báyìí. Àti èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, àti ẹni pé òun bí ẹni ìkẹyìn ni yóò dìde sókè lórí erùpẹ̀ ilẹ̀. Òun bí ẹni ìkẹyìn yóò dìde sókè lórí erùpẹ̀ ilẹ̀. Olùdáǹdè gbólóhùn ńláńlá ni ọ̀rọ̀ yìí nínú ibi tákà. Olùdáǹdè, tá bá fẹ́ ṣàlàyé kí ni olùdáǹdè túmọ̀ sí, ó dá ká ní ọ̀rọ̀ mẹ́ta ní Yorùbá dàpọ̀ tó di olùdáǹdè. Olùdáni nídè. Ibi tí a bá sì ti rí nínú Yorùbá, tá bá rí ìkan tó jẹ mọ́ olù, ó jẹ́ ẹni tó ní nǹkan tàbí ẹni tó lè ṣe nǹkan. Inú gbólóhùn náà ni Olúwa ti jáde. Lápè ní Olúwa, èyí tó túmọ̀ sí Olúwa ẹni tó ní wá. Olùgbàlà ẹni tó lè gbà wá. Onílé ẹni tó ní ilé. Oní ibi tá bá ti rí ẹni tó ṣe nǹkan tàbí ẹni tó ní nǹkan yẹn, òun ni túmọ̀ rẹ̀. Ẹ wá wo tí Jóòbù sọ ní mo mọ̀ wípé olùdáǹdè mi ń bẹ láàyè, léyìí tó túmọ̀ sí pé ẹnìkan tó tó mi dá nídè ó ń bẹ láàyè. Ẹnìkan tó tó mi dá nídè ó ń bẹ láàyè. Tí ọ̀rọ̀ yìí bá sì wáyé bí Jóòbù ṣe sọ yìí, ó dàbí ká ló ń ṣe àfihàn ẹnìkan tí òun mọ̀, ṣùgbọ́n àwọn tó ń sọ fún wọn ó ṣeé ṣe wọ́n bá mọ̀. Tàbí ẹnìkan tó ń rí, ó ṣeéṣe kí ẹnìyàn àwọn tó kù wọ́n má rí. Ó ń sọ nípa ẹnìkan tó wà láàyè, ṣùgbọ́n àwọn tó ń bá sọ̀rọ̀ yóò mọ̀ pé ẹnìyàn wà láàyè tàbí wọn ti rí. Ó jẹ́ gbólóhùn akin. Olùdáǹdè mi ń bẹ láàyè, olùdáǹdè mi ń bẹ. Ó jẹ́ gbólóhùn akin tàbí gbólóhùn ìṣẹ́gun.
nínú ogun tàbí gbólóhùn ìṣẹ́gun kógun tẹ̀ tó dé rárá. A tún lè pè ní gbólóhùn ìgbàgbọ́ tó nígbàgbọ́ nínú nǹkan. Àwọn tó kú ò nígbàgbọ́ yẹn, wọn ò rí nǹkan yẹn, ṣùgbọ́n òun nígbàgbọ́ nínú rẹ̀. Mo mọ̀ wípé olùdáǹdè ní bẹ láyé, Ọlọ́run ló mọ ohun tó ń là kọjá tó fi sọ gbólóhùn yìí. A tún lè pè ní gbólóhùn ìgbẹ́kẹ̀lé, tó ló gbẹ́kẹ̀lé olùdáǹdè kan ni, ó gbẹ́kẹ̀lé nìkan wípé lórí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yìí, ẹnìkan sì ń bẹ tí ò kú tó wà láàyè tó lè bá mi yọjú sí. Gbólóhùn lálá ni. Pẹ̀lú gbogbo nǹkan tí gbólóhùn yìí ṣe àfihàn rẹ̀ yìí, a tún lè wo gbólóhùn yìí ní ọ̀nà mìíràn, ìtumọ̀ mìíràn. Ó lè jẹ́ ìdáhùn sí ìbéèrè tí àwọn ẹni ìbéèrè lọ́wọ́ èyí. Ibo olùdáǹdè rẹ wà? Ìdáhùn máa jẹ́ olùdáǹdè mi bẹ láàyè. Olùdáǹdè mi bẹ láàyè. Ṣùgbọ́n kò ń ṣe gbólóhùn yóò ń ṣe gbólóhùn tí gbogbo ènìyàn lè sọ, tí àwa onígbàgbọ́ lè sọ. Àfi àwọn tó bá mọ̀ ìwọ̀nba, àwọn tó bá mọ̀ wípé olùdáǹdè wọn bẹ láàyè. Tàbí kí n sọ wípé kò ń ṣe gbólóhùn tí gbogbo ayé lè sọ, tẹ́nikẹ́ni kan lè kùkùrù sọ. Ẹni tó bá fẹ́ sọ gbólóhùn gbogbo gbọdọ̀ kọ́kọ́ gbà wípé ẹnìkan bẹ tó ń jólùdáǹdè. Èkejì ni pé ẹni tó pè lólùdáǹdè yìí ó sì bẹ láàyè, kò kú. Ọlọ́run ṣeun fún Jésù Kristi tó jẹ́ olùdáǹdè, tó sì jẹ́ ẹni tí tó kú ṣùgbọ́n tó jíǹde. Mo fẹ́ sọ pé Jésù Kristi kò sí ẹni tó tún dà bẹ́ẹ̀ mọ́ láyé, tàbí ẹnikẹ́ni tí ẹnìkan lè pè ní olùdáǹdè rẹ̀ tí ò bá ti ṣe Jésù kò lè dàbí Jésù. Nítorí gbogbo olùdáǹdè táwọn àwọn èèyàn lè kà sí olùdáǹdè, olùgbàlà, olùgbẹ́kẹ̀lé gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ta ti fún olùdáǹdè tẹ́lẹ̀ tí wọ́n lè kà síbẹ̀, tí ò lẹ́yìn Jésù kò sẹ́ni tó wà láyé wọn nínú wọn. Ní orílẹ̀-èdè tẹ́mi ti wá, wọ́n pe àwọn kan lè jẹ́ olùdáǹdè, wọ́n lo ògún jẹ́ tó lè dáhùn, tó lè gbà wọ́n sílẹ̀. Tó bá ti níṣòro, tó bá ti kó irin bí mélòó méjì mẹ́ta jọ tó ti ta epo sí lórí, wọ́n á pe ògún wọn níbẹ̀. Ṣùgbọ́n ògún tí wọ́n pè ní olùdáǹdè yẹn, wọn ò lè fọwọ́ sọ̀yà yìí pé wà láàyè. Torí torógún ti kú èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, ó sì ti kú tipẹ́tipẹ́. Ẹlòmí lè lo Ọya. Àwọn ẹ̀sìn míì tó tún tóbi láyé ìsìn yìí, gbogbo àwọn ẹni tí wọ́n mọ̀ sí olùdáǹdè wọn tí ó gbà wọ́n lẹ̀ lọ́wọ́ níwájú Ọlọ́run, kò sẹ́ni tó wà láàyè nínú wọn. Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run, Jésù Kristi wà láàyè. Ẹ jẹ́ ká wo ìgbésí ayé Jóòbù tó fi takitaki sọ pé olùdáǹdè òun wà láàyè. Ẹ jẹ́ pé Jésù ti dé gbà, ṣùgbọ́n mọ̀ pé olùdáǹdè kan bẹ tó wà láàyè tí ò kú. Mélòó wá ní àwa lónìí tó jẹ́ pé gbogbo gbàlá ń gbọ́, a sì tún lè ká nínú Bíbélì wípé Jésù Kristi wá sáyé, ó kú ní tòótọ́, ó sì tún yè, ó sì wà láàyè lónìí, tí gbàgbọ́ wọ̀dẹ̀ wá dìrọ̀ mọ́. Olùdáǹdè ní bẹ láàyè. Olùdáǹdè ti ti yíwà. Ẹ jẹ́ ká sọ bí Akin. Tí irú gbólóhùn yìí bá jáde, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà nínú Bíbélì láti ẹ̀tù ti rí bí tí gbólóhùn yìí jáde, ṣùgbọ́n tí ó ń ṣe bí wọ́n ṣe bí Jóòbù bó ṣe sọ títí ẹ̀. A rí àwọn tó fi ìgbẹ́kẹ̀lé wọn sínú olùdáǹdè kan tàbí nínú Olúwa kan, ṣùgbọ́n lásìkò tí wọ́n ń sọ, àwọn tó kù níbẹ̀ yóò lè rí Olúwa yẹn, ṣùgbọ́n ẹni tó ń sọ mọ́ ohun tó ń sọ kò ṣe kó sọ̀rọ̀ wèrè. Ẹnìyẹn rí, ẹnìyẹn mọ̀ nípa ẹ̀. Apọ́sù Paul náà ó sọ kankan tó jẹ́ mọ́ bẹ́ẹ̀ nínú Róòmù oríkẹjọ ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. Róòmù oríkẹjọ ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. Ó ní jẹ́ kí ni àwa wá wí sí nǹkan wọ̀nyí? Bí Olúwa bá wà fún wa, ta ni yóò kọjú ìdàdà wa? Àwọn tó bá sọ̀rọ̀ lè má mọ̀ nípa Olúwa tó sọ̀rọ̀ pa rẹ̀, ṣùgbọ́n mọ̀ wípé tí Olúwa kan wà, wípé torí pé Olúwa yẹn wà, kò sí ẹnikẹ́ni tó lè kọjú ìdàdà o. Ó ṣeé ṣe kí àpọ́sítélì Pọ́ọ̀lù kí ó ní ìdojúkọ kan lásìkò yẹn,
ṣùgbọ́n sọ̀rọ̀ akíjáde wípé bí Olúwa bá wà fún wa, ta ló lè dojú ìjà, ta ló tọ̀ tó dojú ìjà kọ wá. Ìtumọ̀ kan náà ló ní sí ohun tí Jóòbù sọ wípé mo mọ̀ wípé olùdáǹdè nílẹ̀ láàyè, kò sí ohun tí mo lè máa dojú kọ ní sí, ẹ̀yin lè máa rí olùdáǹdè yẹn bẹ láàyè. Ó gbàdúrà pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbólóhùn akin yìí kò ní kúrò nínú ayé wa. Gbólóhùn akin ni a tún lè rí níbòmí nínú orin Dáfídì orí ogún lé mẹ́ta ẹsẹ̀ 4. Ó ní bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Ta ló sọ̀rọ̀ pa ẹ̀? Ọmọ ìgbé ẹnìkan máa wà pẹ̀lú òun. Kẹ́sẹ̀ kó rí ẹni tó bá sọ̀rọ̀ yìí, tí kó rí olójúkọlójú bá mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú mi. Ó ní tó ń bá ibo ni àwọn ẹjẹ́ káwọn gbọ́lọ̀ ilẹ̀ ẹ̀kọ̀kan. Bí mo tilẹ̀ rìn ní àfonífojì òjìji ikú, bó ń bá rìn nínú rẹ̀ lọ, ó ṣe yẹ kí máa rìn nínú ẹ̀ lọ. Ìkan tó dẹ̀fẹ́ káwọn nípa ayé orí Dáfídì nínú orin tó kọ yìí, inú òjìji ikú ló rìn lásìkò tí ọba Sọ́ọ̀lù tó fẹ́ yẹ ní lọ. Àti òru àti ọ̀sán àti alẹ́ òjìji ikú ni Dáfídì wà. Ṣùgbọ́n kàkà kí òjìji ikú kó pọ̀ mọ́lẹ̀, ẹwọ gbólóhùn akin. Ó ní èmi kì yóò bẹ̀rù ibi kan. Kí yẹ sọ pé òun ní bẹ̀rù ibi, kí ló jẹyó? Ṣùgbọ́n tó jẹyó ní pé olùdáǹdè rẹ̀ bẹ láàyè. Ó ní nítorí tí ìwọ wà pẹ̀lú mi, nítorí tí ìwọ wà pẹ̀lú mi, gbólóhùn akin kò rẹ́ni tó bá sọ̀rọ̀. Ṣùgbọ́n ó fi ọkàn akin sọ, ó nígbàgbọ́, ó nígbẹ́kẹ̀lé lórí ẹni tó pè ní ìwọ yìí. Èyí tó túmọ̀ sí olùgbàlà, olùdáǹdè, olùgbẹ́kẹ̀lé, Ọlọ́run àwọn ọmọ ogun. Ó nítorí ìwọ wà pẹ̀lú mi. Àwọn aṣẹ́gun, àwọn tó mọ̀ nípa olùdáǹdè wọ́n lè sọ̀rọ̀ báyìí. Ó ní ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ yóò máa tù mí nínú, àfi bí ká lórí Ọlọ́run tó mú ọ̀gọ́ lọ́wọ́ lánàá àti ọ̀pá. Gbólóhùn akin. Ẹ jẹ́ ká tún wo orin Dáfídì orí 121 ẹsẹ̀ 7. Ẹ jẹ́ ká láti bí báyìí 121:7. Ó ní Olúwa yóò pa ọmọ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Ó ti mọ orú Olúwa tó ní àti nǹkan tó lè ṣe. Ìpèsè bí ìbínú òórùn lọ nínú bí má yọ rẹ lẹ́nu, yóò pa ọmọ. Ó gba ọ̀rọ̀ ẹnu Olúwa, ó gba ọ̀rọ̀ sọ f'Olúwa, torí pé ó mọ orú Olúwa rẹ̀, ó mọ olùgbàlà tó ní pé ṣé nínú ibi má yọ rẹ̀ lẹ́nu, yóò pa ọmọ nínú ẹ̀. Ẹ jẹ́ ká yọ owó yẹn, ká yọ kúrò, ká lo mí. Olúwa yóò pa mí mọ́ nínú ibi gbogbo, yóò pa ọkàn mi mọ́. Ẹni tó bá mọ Olúwa rẹ̀, ẹni tí ó sọ gbólóhùn yìí, ó ti ní olùdáǹdè tó mọ̀ kó wà láàyè ni, tó jẹ́ pé ní gbogbo omi tí a bá tí ó bá ń lọ, olùdáǹdè yẹn bá lọ, Olúwa yẹn bá lọ. Níwájú Olúwa ló wà gbogbo àti sọ gbọ́rọ̀ rẹ̀. Ṣé nínú ibi Olúwa bí wà bẹ́ pẹ̀lú mi, yóò sì pa mí mọ́. Ṣùgbọ́n èyí ni ọ̀pọ̀lọpọ̀ wa gbàgbé lónìí tó máa mú wa sáré káàkiri kí. Olùdáǹdè wa àti ẹlòmíì nínú ṣọ́ọ̀ṣì olùdáǹdè rẹ̀ wà. Tó bá ti kó olú ṣọ́ọ̀ṣì tán tó ti jó olùdáǹdè sílẹ̀, ó tún dé ọjọ́ mẹ́jọ bí tó bá tún padà wá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Olùdáǹdè wa ó wà láàyè, ìgbà táwa ń sùn òun ò sùn, nítorí kó lè bójú tó wa.
nítorí kó lè dáàbò bò wá. Kò sì sí ìgbà tí a pé tí èèyàn bá fi Ọlọ́run ṣe olùdáǹdè rẹ̀ ṣẹlẹ̀ ohun tó máa ń ṣẹlẹ̀ tí àdúrà ò kì í fi gbà tàbí táwọn wípé bẹ́ẹ̀ ni ṣe gbàgbọ́ tó kí ní sì tún ṣẹlẹ̀ sí òun ni ìgbà tí ìgbẹ́kẹ̀lé wa tó bá mẹ́hẹ̀ níwájú Ọlọ́run, ìgbà tí a bá fi ẹnu wa mọ olùdáǹdè ṣùgbọ́n tí ọkàn wa ò mọ̀. Òun ló máa dàbí ká ní ó máa ń fi ilẹ̀ kọ̀ọ̀kan fún onígbàgbọ́. Mo fẹ́ ká wo àpẹẹrẹ méjì nínú Bíbélì ibi tí àwọn yẹn ti fi Ọlọ́run ṣe ìdáǹdè wọn ọ̀tí ẹ̀ gbàdúrà wọn ọ̀tí ẹ̀ rí lásìkò yẹn wọn kò sáyè kò tí ẹ̀ sásìkò mọ́ fún wọn láti kúnlẹ̀ Olúwa ṣàánú fún mi, Olúwa dá mi nídè, kò sásìkò fún wọn mọ́. Ó máa wá bẹ́ẹ̀ nínú ayé ọmọ ẹ̀ látọ́ kókó àsìkò àdúrà òjò mọ́ àsìkò àṣẹ lókù. Torí èyàn ní ìṣẹ́jú kan láti ṣe gbogbo nǹkan tó mọ́ ṣe. Ó sì lè ṣẹ̀ṣẹ̀ máa kúnlẹ̀ tó máa pé Olúwa adúpẹ́ fún oore àná adúpẹ́ fún oore ìkẹta ó yá lásìkò kò sí ẹ̀sáyé rẹ̀ mọ́ rárá. Àpẹẹrẹ àwọn kọ́kọ́ wò ó wà nínú Sámúẹ́lì kìíní orí 17 ẹsẹ̀ 24. Sámúẹ́lì kìíní orí 17 ẹsẹ̀ 24 márùnléníogójì. Ẹ má bínú wọ́n gbà. Dáfídì sì wí fún Fílísítínì pé ìwọ mú idà àti ọ̀kọ̀ àti ọfà, ṣùgbọ́n èmi tọ̀ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun Ọlọ́run Ísírẹ́lì tí ìwọ ti gàn. Ẹ máa wò kò sáyé àdúrà mọ́ tí Dáfídì lè gbà láàrin yìí, ṣùgbọ́n ní gbólóhùn yìí ó ti ṣẹ́gun. Ó ti pe olùdáǹdè rẹ̀, ó ti pè é níjà pé ó yá àsìkò ìjà ti tó. Ó ní èmi tọ̀ wá, àbí báwo ló ṣe ní Gòláyátì tó lágbára tó ṣígbọnlẹ̀ tó sì kó gbogbo ohun ìjà ogun tó kó bóra. Tí Dáfídì ọmọ ọdún 17 tó wá lọ sọ́dọ̀ rẹ̀ tó fẹ́ bàjà, ìmúra sílẹ̀ wo ló lè múra sílẹ̀? Tó bá pé lóde òní àwọn onígbàgbọ́ kéékèèké tí kò láyá ti bá yọ sí wa, ẹlòmí ìyá mi ò lóòkọ́ pé orí ìyá mi ò orí ìyá mi ò ìyá tó ti wá mú kọ̀tọ̀ ti pẹ́. Ṣùgbọ́n ẹjẹ́ káwọ́ ẹwọ́ Dáfídì kò sí àyè fún àdúrà mọ́, ó ti dójú ogun. Ṣé káwọ́ sọ púpọ̀ ìṣẹ̀kúnlẹ̀ kó wá sọ pé Olúwa àwọn ọmọ ogun ó sọ̀kalẹ̀ pẹ̀lú agbára rẹ̀ lónìí níwájú Gòláyátì, àyè ò sí fún yẹn mọ́. Ṣùgbọ́n nínú gbólóhùn rẹ̀ ó ti pe Ọlọ́run sínú ìjà yẹn, tó mọ̀ wípé olùdáǹdè ó wà láàyè. Ó ní ṣùgbọ́n èmi tọ̀ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun Ọlọ́run ogun Ísírẹ́lì tí ìwọ gàn. Lẹ́yìn tó túnmọ̀ sí pé ṣoríjà èmi kọ́ mo wá jà, Olúwa àwọn ọmọ ogun ni. Ó mọ Olúwa àwọn ọmọ ogun ẹ̀ ló fi ti ogun sí Ọlọ́run lọ́rùn. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Ó ṣẹ́gun. Ọlọ́run jà ogun náà, òkúta nínú kànàkànà. Tàbárí àwọn tí wọ́n máa ń ja ìjàkadì tó ń pè ní wrestling, ẹ̀rí pé wọ́n á fọ́pọ́ kó mẹ́lòmí lórí láàrín ní ọ̀sẹ̀ tó kọjá, yóò tún jà lọ́sẹ̀ ní tó ń bọ̀. Káwà sọ pé òkúta lásán ló bá Ọlọ́run ń bẹ nínú òkúta ni. Tàbí ká sọ pé Ọlọ́run gangan ló ju òkúta yẹn fún ara ẹ̀, ọwọ́ Dáfídì lápẹ̀rí. Kò sí ẹni tó fi ohunkóhun kọ́ Ọlọ́run lọ́rùn tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run tó mọ̀ wípé Ọlọ́run wà láàyè. Kò sí ń tàbí kọ́ Ọlọ́run tí ò ní ṣe. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ kejì ká tó mú ogun wá sí ìparí. Nínú Dáníẹ́lì orí 3 ẹsẹ̀ 16 sí ẹsẹ̀ 17. Ẹ jẹ́ kí n kà kò síbẹ̀. Ó ní Sádraki
Ṣádraki, Méṣákì àti Abẹ́dínígò dáhùn, wọ́n sì wí fún ọba pé Nebukadnésárì, kò tọ́ sí wa láti fi èsì kan fún ọ nítorí ọ̀ràn yìí. Bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run tí àwa ń sìn lè gbà wá ní inú iná ìléru náà tí ń jó, òun ó gbà wá lọ́wọ́ rẹ ọba. Ihun tí wọ́n sọ yẹn kò síbi tí wọ́n ti táyé, wọn ní àyè mọ́ láti ṣẹ̀ṣẹ̀ sọ wípé ẹ jẹ́ ká sáré lọ gbàdúrà kọ́lọ́run ó lè gbà wá. Ṣùgbọ́n àwọn tó ti mọ olùgbàlà wọn, tí wọ́n mọ̀ yí pé olùgbàlà wọn bẹ láàyè, gbólóhùn lásán náà sọ, wọ́n sì ti fi ogun kọ́lọ́run lọ́rùn. Wọ́n ní àwa nílò láti máa da olóhùn ọba, gbogbo ètò ṣe máa ṣe eré ìdárayá tó ṣe àti àbórí eré orí ìtàgé, wípé ó yá tí wọ́n bá ti tún fèrè fún lẹ́ẹ̀kan sí, tí wọ́n bá ti lùlù kí gbogbo yóò forí balẹ̀, wọ́n má wùlẹ̀ ṣe wàhálà. Má jẹ́ kí wọ́n fún fèrè, má jẹ́ kí wọ́n lùlù kan ní tẹríba. Torí pa mọ̀ pé Ọlọ́run tí a ń sìn ó lè gbà wá nínú iná ìléru. Ẹ jẹ́ ká tọ́ka síbì kan nínú Bíbélì tí àwọn kan wà nínú iná tọ́lọ́run gbà wọn kó tó tásìkò yìí. Ṣọ́wà kò sí báwo ló ṣe mọ̀ pọ́lọ́ máa gbà wọn nínú náà, kò sápẹ̀rẹ̀ kankan fún wọn, kò sí. Ṣùgbọ́n gbólóhùn akíní Jóòbù làwọn náà lò tí Jóòbù ní, mo mọ̀ wípé olùdáǹdè mi bẹ láàyè, gbogbo ìtẹ́ rí yìí ó kàn wá lásán ni, olùdáǹdè ni ó yọ mí kúrò nínú ẹ̀. Wọ́n dẹ̀ jù wọ́n sínú náà, ọba òrónúkọ ẹ̀dà pẹ́, ọ̀rọ̀ tí wọ́n sọ tó mú ọba bínú ẹni tó yọ yí kúrò nínú náà lónìí lọ́gbájú ni ẹ ti ṣàgbákò. Ibi tí inú bí ọba dé, kí ló sọ fún wọn? Ó ní kí wọ́n dáná iná yẹn kó tó ní ìlọ́po méje sí, tó tẹ̀ jẹ́ pé ẹmọ̀ tẹ̀ ní jókòó láàmù, kò sí pé kò ní sí pé ẹgbẹ́ kan náà fi jó, ẹgbẹ́ kan ò jó. Wọ́n dá iná ní ìlọ́po méje. Ibi tá ti mọ̀ wípé òdodo ni pé iná yẹn ìlọ́po méje ni wọ́n dá. Bíbélì sọ wípé àwọn tó lọ jù wọ́n sínú náà kí ló ṣe? Wọ́n dénú náà rárá, ọwọ́ iná lásán, oòrùn náà lásán ló pa wọ́n. Ẹ wo olùdáǹdè wọn, ẹni tó ń pè lólùdáǹdè. Ẹ wo Ọlọ́run tí wọ́n gbẹ́kẹ̀lé. Kí wọ́n tó dénú náà, Ọlọ́run ti débẹ̀ síwájú wọn. Ẹ wá wo àwọn èèyàn tí wọ́n wà nínú tí wọ́n wá rìn ká gbé ìsọ pé wọ́n yan ọba ni Ọlọ́run tó kọ́ fi ìran yẹn rí, èmi ò mú ṣe ìran nínú náà lọ́wọ́. Ó ní ẹwà èyí jòyè, kò ń ṣàmẹ́ta lájú síbẹ̀ yẹn, wọ́n níbẹ̀ ní kábíyèsí. Ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀, àwa náà rí, òye wa ní. Olùdáǹdè wọn wà nínú náà pẹ̀lú wọn. Abájọ tí inú Àìsáyà tí Ọlọ́run sọ pé tí ò bá ń la iná kọjá, olùdáǹdè wa nìyẹn. Mútà bá ń la iná kọjá, Ọlọ́run máa pẹ̀lú rẹ̀. Kó tẹ̀ túnmọ́ wa jẹ́ náà kó jẹ́ omi, àjọ wà níbẹ̀ ni. Ṣùgbọ́n eléyìí kò ń ṣe lásán, Yorùbá ní ẹnu òfìfo, kìí dún yọ̀mùyọ̀mù. Kò ń ṣe lásán bọ́lọ̀ ṣe lágbára tó kò ń fi agbára rẹ̀ kò fi ń tafà, kò fi ṣe rí, kò ń ṣe láṣẹ dànù. Kí wọ́n lè tó lè ṣẹlẹ̀ nínú ayé ẹnìkan, òun ni wípé ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé olùdáǹdè wa bẹ̀. A gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Kí ẹ sì tó ká tó lè gbà bẹ́ẹ̀ pé olùdáǹdè mẹ́, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ wípé ẹnìkan bẹ tó jẹ́ olùdáǹdè. Ó kọjá kéèyàn jẹ́ onígbàgbọ́, tàbí kí ó kọjá kéèyàn jẹ́ ẹni tó bá sílé ìjọsìn, bẹ́ẹ̀ kọ́. Ẹni tó bá ní ìbáṣepọ̀ pẹ̀lú olùdáǹdè, òun nìkan ló ní olùdáǹdè. Kò ń ṣe ẹni tó kàn gbọ́ lásán, tó gba ó ṣeéṣe kó wà tòótọ́, ó ṣeéṣe kó wà, bẹ́ẹ̀ kọ́. Ẹni tó ní olùdáǹdè, ó ní àjọṣepọ̀ dáadáa pẹ̀lú olùdáǹdè. Ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ tá lò. Ká wò wọn, ká wá wo ẹni tí ò ní àjọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nínú wọn. Kò ṣe pé torí àjọṣepọ̀ tí Ọlọ́run ní àmì tí Jóòbù ní pẹ̀lú Ọlọ́run ló ṣe wọ wàhálà lọ́wọ́ Sátánì, ṣe bí torí ẹ̀ ni àjọṣepọ̀ yìí ò dẹ̀ bàjẹ́. Òun ni Jóòbù sì tún lè sọ pé
mo mọ̀ wípé olùdáǹdè níbẹ̀. Ṣé Sátánì mú àìsàn wá? Ìyẹn ò kàn mí. N tẹ́mi mọ̀ ní wípé olùdáǹdè níbẹ̀. Àbí ìgbésí ayé Dáfídì ní káwò. Oríṣiríṣi ọ̀nà láti ilé lálẹ́ Dáfídì jẹ́ àpẹẹrẹ tó ní ìbáṣepọ̀ dáadáa pẹ̀lú Ọlọ́run. Àbí Sádákì, Mísákì àti Abẹ́dígò wọ́n tún sọ ní gbangba. Àwọn ọmọ dojúkọ ikú tó pọ̀, ohun tó lágbára jù nínú mẹ́rin àwọn dojúkọ. Níbi tí èyàn ti lè sí Ọlọ́run, tí èyàn sí Ọlọ́run lójú náà. Yorùbá ní ṣe ojú náà kọ́ lè wùrà burú. Lójú náà. Síbẹ̀síbẹ̀ wọ́n rí iná tó ń jó. Wọ́n ní kábíyèsí. Má tiẹ̀ má ṣe wàhálà lórí wa. O nílò láti ṣe máa pàrọwà fún wa. Nítorí báyìí fún èyí. Torí àwọn wípé olùdáǹdè wa gbà wá. Ọlọ́run sì gbà. Wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ó ṣe pàtàkì fún gbogbo onígbàgbọ́ pátápátá. Pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, òun nìkan la lè fi lóhun kó ń gbà lọ́wọ́ ẹ̀. Òun ni olùdáǹdè wa. Nígbà tá a bá ń sùn tá a tó gan, olùdáǹdè wọ́n sì máa jà lọ fún wa. Mo gbàdúrà pé ní orúkọ Jésù a ò ní sọ ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ ká tọ́jú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Nígbà tí ìbáṣepọ̀ bá ti gúnrégé, ó tán àti kó ogunṣẹ́ lé Ọlọ́run lọ́wọ́, yóò sì ṣe ogunṣẹ́ yẹn fún wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí á gbàdúrà bá ṣe wà lórí ìjókòó náà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Olúwa olùdáǹdè mi, mo kó ayé mi lé yín lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́ láti lè ṣe ìfẹ́ ní gbogbo ìgbà nínú ayé mi. Ẹ ràn mí lọ́wọ́ láti lè ṣe ìfẹ́ ní gbogbo ìgbà nínú ayé mi. Ẹ jẹ́ ká gbàdúrà yẹn dáadáa.